elépo mọ́ínmọ́ín elépo mọ́ín elépo ẹgbà iye tó wò ó látàníyàn nínú ẹtùn ẹyọ kan mọ́ín elépo mọ́ínmọ́ín elépo ijó wa bí ara bí àdùn ẹmu jó kágbàṣà lárugẹ iṣẹ́ ọwọ́ wa ni ìmúra ilẹ̀ wa pàtàkì àṣà ni oúnjẹ ilẹ̀ wa ohun ìṣẹ̀ṣe wa kájùmọ̀ mójútó mọ́ínmọ́ín elépo tẹnitẹni ó dọwọ́ tèmi tìyẹn àtakọ àtabo kágbàṣà lárugẹ mọ́ín elépo mọ́ínmọ́ín elépo arábù ìṣọ̀lá torin tewì eléyìí tún yàtọ̀ ṣe ìtẹ́tí gbọ́ mọ́ín elépo mọ́ínmọ́ín elépo mọ́ín elépo mọ́ínmọ́ín elépo ròdòròdò. Kábíyèsí Elédùmarè ọba láéláé ọba mi ọba ìwọ ọba wa ọba ẹ̀yin ọlọ́run àwọn nǹkan tí mí Olódùmarè ọlọ́run àwọn nǹkan tí kò mí Olódùmarè ọba tipẹ́tipẹ́tipẹ́ kábíyèsí ọba wa ọlọ́run ọba lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ kábíyèsí ọba wa Olódùmarè ọba títí ayé porongodo ìbà wọba wa ọmọ Sàíbù Àdìsá aládòdò mo ṣèbà ọlọ́run ọba wa èmi ọmọ àmọ̀ pé ìyá mi alájà nígbé ìgbẹ́sà mo ṣèbà wọba ọ̀kan ṣoṣo Elédùmarè ọba tó jẹ́ wípé lẹ́yìn òun ni níwájú òun ni láàrin gbùngbùngbùn ọlọ́run ọba yìí náà ni mi lẹ́ni méjì à ń fẹ̀yìn tì bí kò ṣe ọlọ́run ọba mi ọ̀kan ṣoṣo láwùlà wàlá kùwátà lànà ilá bìláì Allahu akbar. mọ́ín elépo mọ́ínmọ́ín elépo mọ́ín elépo.